Bukwanyi, Bukwanyi, Bikye Suda, Angeli, Ewole Kwa Ba Woba Woba Ba, Emwade Oparewa, Shelo Ba, Awana Ba, Bukwanyi, Bukwanyi, Bikye Suda, as we continue, you will continue with us. In the mighty name of Jesus Christ. Thank you, Lord, our God. We bless your name, our God, our King. As we are about to raise a new altar, a new order, that is be prepared to Kale. Ati bo bo awon majemu, that is tesuwaju, ni ko ati majemu ti ati fi kro ilu, Oluwa, Ore to do aro. Thank you, Lord Jesus Christ. We bless your name. In the mighty name of Jesus. The Lord came on your one stand with the angels of the living God. We'll stand with you, God the judge of earth. We stand with the General Assembly. We stand with the Church of the firstborn son that are written in heaven.
We stand with Jesus, the mediator of the new covenant. We stand with the blood of sprinkling that speaks better things than that of righteous today. That on this day today, the 4th of November, year 2020, remember the covenant that was made in this place years ago, 100 years ago. And Lord God Almighty, let the blood of Jesus speak better things today. In the name of the Lord Jesus Christ. Lord, we stand on this place, Lord, to commit a great time that we may look at it. Thank you, Lord Jesus, that Lord, you will open another book of record. The book of record concerning a multitude. Even today, the sun and the moon and the stars will call you to record. Yes, we call the heavenly constellations to record this day for generations to come. In the name of Jesus Christ. Father, we thank you. We bless your name. We worship you, we adore your name. In Jesus' name we pray. Eke, hallelujah. Angba Adura. Kaloliba Kayuruba. Ofenga Kaiwe, Isaiah 65. Kia de fi okambale. Si e to si a fe shi. Ofenga fi okambale, si e to si a fe shi. Ntulibe. Normally, we are saying to you, I am very lago meeky out as a man parry lago meeky. I am female, no mean lily. At each way to a cacky, I want only the ati, you do see you do. But no, I want a real lati, I want a lunry. Monatibe, I should have been your lawyer of Oya Kingdom for 20 years. The community were besieged for with a lot of plagues, a lot of problems. Originally, she in cannot go to Boyelu, ni Oye, or Bayega, what we need called class king. Ni Baye, am I correct? Okay, only called class king, ni Baye. I told you, I don't want Ilu every year. About all the almost all the roof in the land, the roof of the house will be removed. One shape, a down shape, one shape go where, one what it be, one what or one or this shape. Osun to shape, on Tiawaba Dura, see Orisu Ilu. From that day, after 40 days of prayer and fasting in the palace, 40 days with the king. Hallelujah. And from that day to today, there is no one place that we seek for your kingdom. Hallelujah. The KBSC was promoted to first class king. Am I correct? Because he gave me permission to be sharing his testimony everywhere. He was promoted to first class king. Praise the Lord. Not also a first class king. One year, Mefa, ni our high Kinini or Yer Kingdom. Abi, ni the whole of Ekiti. One of the Jay Kanu Mefa from a third class king. Could they have Bebefun? Now, Otuaya, Owanbe University, what you want? Tio Bebefun. University Meji, within how many years? I have been there to dedicate university. If I lay with to lay the foundation of the universe, praise the Lord. So I want a little poor one collector, see one pay, bow less to feed that food doing only a drug, hallelujah. So they see on Tia ground, they say, they are a bishop, what is up? About the other ground, they say, go see on Tia ground, they say, so what you go on Tia fair, and it's from one kingdom to king to one kingdom, Ashemi Louis Jero, where 19 kings with the Ajero gathered together. 19 kings under God. 19. And one of Dilogun, one gathered for 40 days, praying and fasting for their land, including the Ajero of Ijero kingdom. I was there. Praise the Lord. And one of our young men here is not a lecturer, but is talented in redeeming the land. He was also there 40 days, and the land, the kingdoms, they never remain the same.
gẹ́gẹ́ bí àṣẹ tí àwọn bishop wa ti sọ ó ní ìlú yìí kò ní rí bẹ́ẹ̀ má o olúwa dá ìkóná wa padà ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe nkankan ní òní you know we have to now only a gbọ́dọ̀ repent repentance yẹn kẹ ó gbọ́dọ̀ ti ọkàn wa wá kádọ̀ ẹ̀ tó repent alẹ́ ni a gbọ́dọ̀ mọ ohun tí ó ṣẹlẹ̀ nínú ìlú ẹ̀kẹ́ hallelujah. Alufeba Bible wa who is the reader for us quickly. Isaiah 65 verse 17 quickly. Nítorí ọmọdé. Yóò kú ní ọgọ́rùn-ún ọdún. Ẹ̀kẹ́ hallelujah. A child will die at 100 years. A child. Ẹ̀kẹ́ hallelujah. Ó jẹ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí mo fẹ́ fún fíkún ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí wọn bíjọ bá ti sọ fún wa. Ẹ̀kẹ́ hallelujah. And 40 years ó jẹ́ ìran kan 100 years ó jẹ́ ìran kan nínú ìwé mímọ́ ẹ̀kẹ́ hallelujah ó jẹ́ 40 years tàbá wo a ti sọ ìpọ́n wọ́n ti bá wá sọ ìtàn ìlú mo lè fẹ́ bèrè lọ́wọ́ kábíyèsí wa torí onígbàgbà nílé ṣé àwọn bàbá wa kábíyèsí ẹ gba ọ̀rọ̀ ọlọ́run gbọ́ àbí ọ̀gbà gbọ́ àpọ́ ẹ̀kẹ́ hallelujah ńlọ́tọ́ lágbára so wọ́n fẹ́ kàsíwájú sí ìwé Chronica Kejì 34:29-33. Nígbà náà ni ọba ránṣẹ́. Ọba ránṣẹ́. Wọ́n sì kó gbogbo àwọn àgbà. Wọ́n kó gbogbo àwọn àgbà. Àti gbogbo àwọn àgbà Judas Jerusalem. Gbogbo àwọn àgbà Judas Jerusalem jọ. Ọba sì gòkè lọ sínú ilé Olúwa. Yes. Àti gbogbo ọkùnrin Juda àti àwọn tí ń gbé Jerusalem. Yes. Àti àwọn àlùfáà àti àwọn ọmọ Lefi. Àti gbogbo ènìyàn àti ẹni ńlá àti gbogbo ọkàn ìtọ́ olúwa lẹ́yìn àti láti pa òfin rẹ̀ mọ́ àti ẹ̀rí rẹ̀ àti àṣẹ rẹ̀ láti ṣe ọ̀rọ̀ májẹ̀mú náà tí a kọ sínú ìwé yìí ó sì mú kí gbogbo àwọn tí ó wà lónìí. Praise the Lord. Kò sí ìlú náà tí ó bá àti àwọn ìgbìyànjú àti àwọn ará ìlú bá ti bá ọlọ́run dá májẹ̀mú láti ṣe ìfẹ́ ọlọ́run. Tí ò ní gbé rí. I have never seen that community. But any community that the king continues in idolatry and all kinds of things, they are brought what? No. Bó ti ẹ̀ jẹ́ ìran àwọn Israeli. Abẹ́ẹ̀kọ́. The moment you enter into idolatry is a problem. The Lord God that you are serving will desert you. That's all about it. Okay, hallelujah. But if you enter into a covenant with God, praise the Lord. You are saying, Lord, yeah. Happy is your Lord, yeah, only I want to go in this way. We go on about one time, yeah, no? Oh, no, my baby, he's shot now. Oh, no, I want to go on for God, yeah, come here. On the 40th day, oh, power, Lord, on that, yeah, no? Bẹ́ẹ̀ni a jẹ́ ìwé ṣe bẹ́ẹ̀ni òkú ṣe I can count several communities in Yoruba land that have entered into such covenant with God with their kings and their people and their nobilities and they never regretted it. Ẹ̀kẹ́ hallelujah. Hallelujah. Èmi tí mo lè dúró níwájú yín ìlú gangan tí a fi bí èmi gan. Praise the Lord. Hallelujah. What you are doing today going to do here to the Tabias. Gbogbo àwọn ìlú àtọ́ba àti ìjòyè àtọmọ pátápátá we did it 26 years ago on the 17th day of July 1993. I was just a university graduate then. Tí gbogbo ìlú àtọ́ba àti ìta wọnú májẹ̀mú sí ẹ̀fẹ́ wọnú ẹ̀dùn pẹ̀lú gbogbo ìlú. And I'm glad to say to you from that day till today. Every year, sons and daughters from all over the world, America, US, UK, South Africa, everywhere, every year, they come home to come and celebrate the new covenant with God. Hallelujah. Hallelujah. COVID, you can't talk to me. You can't share online. But it's a wonderful thing. Doctors from all over the world, they come. The whole of that 1 week is medical free. More or less, we call it. Wọ́n bẹ̀rẹ̀ ní gbé àwọn oríṣiríṣi nǹkan kalẹ̀ sí ìlú hospital. Nígbà yẹn kó tó di pé wọ́n ṣe yẹn àwọn nǹkan tó dáa ló máa ń ṣẹlẹ̀ ní ìlú. Ṣùgbọ́n láti ìgbà yẹn àwọn nǹkan tó dáa ló ń ṣẹlẹ̀ lórí ìlú. Àwọn ọmọ ìlú gòkè all over the whole world dàbí no. Amen. Ẹ̀kẹ́ hallelujah. Ìlú náà ti dàgbà sí i.
And one by three, one point, the people were just building and helping the king. Now, there's a development program that is going on in the land. Not from government, from the sons and daughters of the land. Okay, hallelujah. We don't need to give you, oh Lord, by Luna. This will be seen by Luna. All back, you want by Lord, damn it, move. Lord, Luna. What a shishi for. This is 26 years after. Every year, we come together to renew the covenant over the land. 26 years after. Of Matoje, 10 years, Lord Joye, who are Lori, 10 years old. He called me last year, said, I was there 10 years ago. I had a touch with God. This is 25 years. I have never departed from you. It's not a minister of God all over the nation. Thank you, hallelujah. 25 years after. We are here. I've had 2 years in looking to come to generations to come. 100 years is gone. What will happen in the next 100 years depends on what we do here today. It depends on our happiness. It depends on all our leaders, what we do here or what we don't do here. I must connect that. What we do here today will affect the generations to come. The ones that are yet to be born. You can start with the foundation and destroy the foundation. You can start with people coming together and you can go back into idolatry. The Lord will not overlook that. Praise the Lord. The Lord will see the foundation has been destroyed. Have we continued in the foundation? Or have we gone back into idolatry? That's the question. We don't even He wants to glorify himself in this place. That is why he said, this is a new town. But you cannot go back into idolatry and say, let God continue, you know, with grace. He will manipulate you. Karma rich. How let us learn in worship? Can I keep teaching you? Only of her? Come on, Posse. Only Karma rich. Thank you, hallelujah. So, if you need to come here, see me, what's it? What's it for? What's it for? If you enter into this covenant today, I promise you, you will see the glory of God in this land. Hallelujah. I told you, I've been doing it for more than 26 years. Really, I like it. We have gone to different palaces, in different nations, in different continents, to do exactly what we are going to do here today. Shivan, Catobere is named Agra. Kabi is the only one who lead the one in Agra. Okay, hallelujah. Agra is the only one who is the only Kabi is the only one. What is Shekini? Oh, by Allah, Shekini. Lori Kini. Lori Luna. What's the leader? Eke, hallelujah. Eke, hallelujah. So, hey, what's Shalom? Allah, to talk to Shalom. My pen, why is it? You want Shalom? No, what's right? I want to rock the Dariji. You want to do Allah, Allah. Praise the Lord. The ministers of God,
must confess, must come in repentance first. Then we come to our King. Are we in order? Yes, sir. Okay. Yeah. But I need you to, as ministers of God, I need to remind you. I'm going to do a little to ask you about me. You are a fool. Ati awa, ati opa, ati ituyi. Amu ilu titu, wasi wadu e nyolong. Amu ile yi, wasi wadu e nyolong. Abebe, mui dari e digeshi. Eshe oba, eshe ituyi. Eshe omade, eshe aba. Unwa, dari ji wawo. Eje kap, kapo unere yaku. Kasofo olongu. God and begin to confess the sins of the land in our native language. Near day, look at you, clear my pure love. Happy or no pay, no born, a chatting way, your love will be in with your love, no will. Evil can be there out to wash room or store or no, if you could do it. If it's at him, Ben, at his soul, put on to go along with the castle of the Lord, put out here. If it's at him, there's a time for my time over bush, and you are shut down. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ilẹ̀ ẹ̀ṣẹ̀ ó gbogbo àwọn ohun tó túmọ̀ sí ìbọ̀rẹ̀ ìṣàlénú ìtọ́kùnú ilẹ̀ yìí olúwa ṣàánú fún wa àtọrọ ìdáríjì níwájú ẹ̀yìn ọlọ́run alàyè olúwa ṣàánú fún wa olúwa dáríjì wa dáríjì wa dáríjì ọba dáríjì ìgò dáríjì ọmọdé dáríjì àgbà dáríjì onílé dáríjì àlejò táìkì lọ jésù. Thank you, Lord Jesus. We bless your name, Lord. Our boy, Sheva Male, Olu Aso, Peki and your Lord, Kewa Darijiwa, Darijoba Tidu. Thank you, Lord Jesus, for our God. We just bless your name. We give you glory. A token of your mercy. Thank you, Father. A token of your mercy. A token of your mercy. A token of your mercy. Oluwa. A token of your mercy. A token of your mercy. Thank and you, let Lord. Your mercy rejoice against judgment. This day. Jesu Christi, Oluwa. Amen. Jesu Christi, Oluwa. Amen. Okay, hallelujah. Amen. Can you go along with you? On your own, on your own. I told you,
ọmọdé àti ìjòyè àti onílé àti àlejò mo wá síwájú ọlọ́run àlàyé àti ọkùnrin àti obìnrin mo wá tọrọ ìdáríjì fún ẹ̀ṣẹ̀. Àwọn bàbá ńlá wa. Àwọn bàbá ńlá wa. Fún ẹ̀ṣẹ̀. Fún ẹ̀ṣẹ̀. Orí ìtẹ́. Orí ìtẹ́. Fún ẹ̀ṣẹ̀. Fún ẹ̀ṣẹ̀. Èmi gangan. Gẹ́gẹ́ bí kábíyèsí. Ẹ̀ṣẹ̀ a máa ma dá. Ẹ̀ṣẹ̀ a máa ma dá. Ẹ̀ṣẹ̀ orí ìtẹ́. Ẹ̀ṣẹ̀ orí ìtẹ́. Tó lè máa jẹ́ kí ìlú ní ìjìyà. Tó lè máa jẹ́ kí ìlú ní ìjìyà. Èyí tí mo jogún bá. Ìdáríjì níwájú ìwọ ọlọ́run àlàyé ọlọ́run àlàyé tí kìí ṣe ọlọ́run òkú lónìí tí ìlú yìí jẹ́ ọgọ́rùn-ún ọdún mo tọrọ àánú ọlọ́run fún orí ìtẹ́ mo sọ báyìí pé olúwa wá ṣàánú fún mi àti ìṣẹ́ èmi àti gbogbo ìlú àti ìṣẹ́ ṣùgbọ́n tí olúwa ní àánú olúwa wá ṣàánú wá ṣàánú fún wa wá ṣàánú fún wa wá ṣàánú fún orí ìtẹ́ gẹ́gẹ́ bí àwọn ọba inú ìwé mímá ti tọrọ ìdá. Ìdáríjì tí wọ́n rẹ ọkàn wọn sílẹ̀ níwájú ẹ̀yìn ọlọ́run tí gbogbo ìlú àti ìrandíran tí wọ́n sì rí àánú gbà òun ní ọjọ́ ìní tí èmi kábíyèsí èmi ti tó ìwà dúró níwájú ìwà ọlọ́run ọba àwọn ọba tó fi mí jẹ sórí oyè tó fi mí jẹ sórí ìtẹ́ wọ́n á sọ pé olúwa ṣàánú fún mi olúwa ṣàánú fún ìlú tuntun olúwa ṣàánú fún wa olúwa ṣàánú fún ilẹ̀ yìí mo sọ gẹ́gẹ́ bí ọba àti àṣẹ ọba pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àti ẹ̀ṣẹ̀ àmàmàdá ẹ̀ṣẹ̀ ọkùnrin ẹ̀ṣẹ̀ obìnrin ẹ̀ṣẹ̀ ìbọ́nìṣà mo jẹ́wọ́ rẹ̀ níwájú ẹ̀yìn ọlọ́run olúwa ṣàánú olúwa ṣàánú olúwa ṣàánú ṣàánú fún mi ṣàánú fún mi jẹ́ kí n rí àánú gbà lórí ìtẹ́ kí n tuntun lórí àánú gbà lórí ìtẹ́ látòmí lọ ọlọ́run olódùmarè wọn á kọ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àti ìbọ̀nìṣà sílẹ̀ lónìí látòmí lọ wọn kọ gbogbo àwọn májẹ̀mú. Pẹ̀lú agbára òkùnkùn, akọ̀wọ́sílẹ̀, lórí ìtẹ́, lórí ìlú, àsọ̀wọ́n di asán, lórúkọ Jésù, a mú ẹ̀jẹ̀ Jésù wá, ẹ̀jẹ̀ tí a ti ta sílẹ̀ fún ìràpadà, ohun gbogbo èmi gẹ́gẹ́ bí ọba, mo wá mú ẹ̀jẹ̀ Jésù wá, ẹ̀jẹ̀ àbùrán, ẹ̀jẹ̀ iyebíye, ẹ̀jẹ̀ Jésù Kristì, mo ta sórí ìtẹ́, mo wá sọ báyìí pé pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù èyí tí a fi ra ìtẹ́ èyí tí a fi ra ilẹ̀ èyí tí a fi ra gbogbo padà mo wá sọ báyìí pé gbogbo májẹ̀mú tí kìí ṣe májẹ̀mú pẹ̀lú ọlọ́run àlàyé mo bà wọ́n jẹ́ lórí ilẹ̀ lórí igun mẹ́rin ìlú lórí omi lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀ gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tí a ti dá pẹ̀lú gbogbo agbára òkùnkùn pẹ̀lú gbogbo òrìṣà mo kọ̀ wọ́n sílẹ̀ mo sọ wọ́n di asán mo pẹ̀lú sọ́nà rílẹ̀. Gbogbo àwọn ìpìlẹ̀ kí ìpìlẹ̀ tí kìí ṣe ìpìlẹ̀ Jésù Kristì nítorí a ti tọ́ níbẹ̀ kò sí ìpìlẹ̀ kan tí a lè gbé kalẹ̀ tí ó yẹ kò sí Jésù Kristì tí ó bá níbẹ̀ gbogbo ìpìlẹ̀ kí ìpìlẹ̀ tí àwọn ẹlòmíì tàbí tí a ti fi túmọ̀ tí kìí ṣe bí ìpìlẹ̀ tí a ti fi lólẹ̀ tí Jésù Kristì lórí ìlú tuntun mo bà wọ́n jẹ́ o. Lórí ọmọ, lórí ìtẹ́, lórí ọmọdé, lórí àgbà, kò máa rí bẹ́ẹ̀. Gbogbo ohun tó ń fọ̀rùn
ogojo fun lati ipile nte ti ki se ifomo ije jesu loni pelu emi ati ijo olorun ati gbogbo ilu titun asowopo gbogbo ifomo be pelu ije jesu apa won je lori ite lori ile lori okunrin lori obirin lori omode lori agba lori omode ati bi lori omode ati bi lori onile lori alejo lori awa ti awa nle ati awon ti won wa ni gbogbo ibi kibi ti won wa lori ko jesu gbogbo ifon be lori ko jesu to ma di asan to ma di ofo amen amen. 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 Amen